se lo to ni abi aye soro lasan ni pe alaji Wasiu Ayinde olori omo oba kilejebu ti le iyawo won ti won fe bi nkan bi odun meji seyin jade nile ni wahala gidi ti wa o wahala ti wa laarin agba fuji olorin king Wasiu Ayinde masha kwam wan olori omo oba kilejebu awon ati iyawo won Emannuella won ni won ti daru bawo loro se je se lo to ni oro tawon eyan so ni pe ele tun ti lo mo Wasiu Ayinde lowo o pe kilode tawon obirin kuro bayen won ni kilo nfi won se nkan tawon eyan so re o won ni marriage alaji pelu Emannuella gan won ni ko ti lo 3 years ti won marry ti alaji Wasiu na de joye tan joye olori omo ba akilejebu gbe kilo wa sele kilo fa koda won so awon kankan ti Emannuella se e ti o se to lagbara won so awon nkan kan to lagbara to ye ke gbo ti o se se ko